Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Wosubi. Ejo, to your mom. Stage for free. Ejo. Ejo, stage free. Please. Oh, no, many of you are going to call on the stage. Stay up. My boy, you are good. That's okay. Obisirida. Mabo. My dear brother, mo dictate ko la rai. Sure to dictate la rai. Mo wa fe to wa dua yen fun e. Iwa to ni. Ejo imam. Imam ejo. Ejo. Iwa to ni. Tawa mo leyin e. Ti won fin ja fu e ko to de. Ah, Olorun ni gba wa yen lowo re o. Amen. Mi moru wa to ni o. To bin paru ah, afi ko ga won di. Mi o ba di, awon ni se nkan kan. Wallahi, ko da mo ni kan ba nbi se akinju. Wa di, ngba ti won ni wa igodi mo, wa fi ko ti fokan si pe ti o ba yo. Yo sanra nla bi tenti. Amo gba to wa di mo wa ri pe legelege can destroy small body mighty. Sorry, got my suffering. Got my joy. Got my suffering. But go be your lies, but to lie, Emil will be cool. Amen. Amen. Ah, nearly for to rent out Kawania. Obituary, nearly you could not see you. Amen. Along with him, we. Amen. Amen. Ọkùnrin ò ní mú ẹ. Ami. Obìnrin ò ní mú ẹ. Ami. Ò ní ṣíwáwò. Ami. Ò ní jọra rẹ lójú. Ami. Àpàdà sí abúrú ò ní bá ẹ. Ami. Ẹ wọ ẹ̀yin ọmọọṣẹ́ mi kí ló ṣe yẹ ẹ kí kálukú máa bá tiẹ̀ lọ. Ìdí ayé Ọlọ́run ò ní fi sí ẹ láàrin. Ami. Ìdí ayé wa ní di ẹ o. Ami. Ìdí tí ó di ẹ tí wà ní dandan o gbọdọ̀ jẹun lórí ta ọlọ́mọdé ò tọ́ sí ẹ o. Ami. Wàlá haula. Wàlá kúwẹ́tà ilẹ̀ abiláhi aliyahbi. Ọmọọṣẹ́ rẹ Ọláṣẹ́wù ó sọ̀rọ̀ gọ́sìpìlétì Ibrahim ó ní bàbá ẹ bá ń ṣàdúrà fún Gami torí pé òun ló yọ mí kó nu oògùn ẹrú. Ọmọ. Ó wá lóun ní kankan òun àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ni o. Wàláì. Mo máa béèrè ìbéèrè kan lọ́wọ́ yìí mo ṣe bẹ́ẹ̀ níwájú MC lánàá lóṣòdì níbi ìní pápí kàmálì. Mo ní gbogbo ìwọ tí MC tó bá dé èèyàn látara MC ẹ̀ dìde dúró. Àwọn yàrá ẹ̀ sì ní dìde wọ́n dìde wọ́n dìde. Ségo gbogbo wọn náà dìde. Ìwọ tó bá dé èèyàn látara ànábì àjẹgbọ́lẹ̀ new generation náwó rẹ sókè. Èèyàn látara ẹ̀. Ó pọ̀ pa. Ẹ kọ́ balẹ̀. Kò sí oríire níbi owó téèyàn ní táwọn èèyàn dèèyàn látara ẹ̀. Ọ̀wọ́. Kò sí owó tó ní. Téèyàn bá ti dèèyàn látara ẹ̀ kó o wúlò láyé nu. Àwọn èèyàn dẹ̀ ń náwó wọ́n dèèyàn látara ẹ̀. Sori ko gan fura rẹ o ni riku ọmọ. Ami. O ni riku aya. Ami. O ni jẹ pọyisi o. Ami. A ni fiyẹ ṣawati o. Ami. Àwọn ìdájọ́ máa tẹ́mi ẹ̀dá ní gbòdò nítorí aburú ọlọ́run ní wọn sí o. Ami. Wàlẹ̀ haula. Wàlẹ̀ kúwẹ́tà ilẹ̀ abiláhi ali yàrá. Báyìí 500,000 kúndà ni ọmọọṣẹ́ Ibrahim Lápé fi gba àwọ́ọ̀dì ẹ̀. Nígbà tó ọmọọṣẹ́ bá wá fi 500,000 kalẹ̀. Ẹjọ́ torí ọlọ́run 100,000 ni Bado sílẹ̀ 100,000 ló fi lẹ̀. Ẹjọ́ ńgbà tó ọmọọṣẹ́ bá wá fi 500,000 kalẹ̀ yé èèyàn mi. Ọ̀gá kí ni wàá fi lẹ̀. Láti ọ̀dọ̀ ẹ, àbá àwa yìí ní ìdí mọ́tò. Ẹnìkan ti fún wa ní mọ́kà méjì ní gọ́mí gọ́vùnà Lagos State. Ẹni tí olúwa máa ti sọ pé òun máa transfer owó. Wà láì traffic ni ó yẹ kó bá ń bí ni. Látọ̀wọ́ ẹ̀. Mọ́tò wà ń bẹ̀ta nídìí bá a fa. Èmi ò wá sórí àfáàrí. Mo dẹ̀ sọ pé òde tí mo wá yìí. Mo fẹ́ ká fa mọ́ lámì. Òbí sì rẹ̀ ló gbóni débi. Ọmọ ìyá mi làfa. Ọmọ ìyá mi gidi làfa. Wàláì tàláì. Ọmọ ìyá mi gidigidi gan làfa. Ṣùgbọ́n wọn ṣòdì kí n wá rí. Èmi ló fẹ́ fún wa. Ọba wa. Ó pọ̀ ẹ̀ bọ̀ wàmbí alibarika wàmbí. Orí
gagawa enu oro aye ni wi pe bi taye ba fokan si pa won ah lagbaja yi ah adura ta ma ngba fun eni be ni pe kono doju be lo e wa go yo wa aba aja bla la ki Allah Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV Muswobi.